lọ ẹjẹ́ àrílé ọmọ ọlọ́jọ́ rí. ọmọ aláṣẹ wo dé àbẹ̀kẹ́ mi kiri kánò ó dàbò kí ó kọ tó wù ní làjẹ́ lẹ́yìn odi. àlàbá aláṣẹ wìdí ọba alẹ́bò mi. olórí City King já lọ járelé ọmọ ọlọ́jọ́ bí járelé ẹnìkan mi járelé ẹni onínúure. alára ẹjẹ́ lọ ẹgbẹ́gbẹ́ gbẹ̀gbọ̀n ẹ járelé orí olówó Adébáyọ̀. ẹ járelé ẹni tí gbogbo èèyàn ń pè ní City King. ọ̀jọ̀gbọ́n onífàájì agbáfẹ́ ẹni tó ń sayé eré. kò sẹ́ni jẹ́ fẹ́ kún délé ẹ̀ tó ní tọ̀hún ó tún fẹ́ kún ọ̀hún padà lé. ó kú ọdún oníwà tútù bí àdàbà. ó kú ọdún bàbá Nurudeen bàbá Kadija. ó kú ọdún olówó rọ̀ kí ìyá Olúfúnmilọ́lá. olórí City King ayayere lọ́ọ̀dẹ̀ ọkọ. òyìn òní yà yín lọ́lá Olódùmarè lókè. Adébáyọ̀ ńlẹ́ ọmọ ọ̀bàmọ̀dé ó kú ọdún àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló wọ́n ṣe. tìǹbọ̀ lórí City King ló pè mí. ọlọ́mọ aláṣẹ wá bá ń kẹ́nìkan mi wá bá ń kọ́kọ́ tó ń tọ́jú ilé tó ń tọ́jú ọmọ tó tún bá mi gbọ́ bùkátà. Adébáyọ̀ lọ́lá Olódùmarè ò ní kánjú kú ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ. ó yá járọ̀ bá ń lé bàbá rẹ tó bí ẹ lọ́mọ kí n kí ẹ lógúnlógún kí n kí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọyẹ ń tún afẹ́rẹ́ lu ọba kó má ṣàfihàn ọba òjìnà níbi ká wá wọ mọ́tò débẹ̀. ó kú ọdún ọmọ ọ̀bàmọ̀dé ọmọ táǹgbàtà ọmọ lẹ̀kọ́lẹ̀. ẹni tó mọ̀bà ló mọ̀bà rìn ẹni tí ò bá mọ̀bà rìn irú wọn jì sọ́fìn. ilé bàbá yín ìran bàbá yín lọ̀dọ́mọdórí a ọba fagada yọ ó tún rojú ẹnu ẹ̀ ó jàre. ó kú ọdún ọmọ ọba ní súnlé wọn tún ní gbàdólógo kí láya wọn fẹ́ jẹ tí ò sí lẹ̀. ó kú ọdún ọmọ ọba ń já ọmọ àṣẹ lókè. ó kú ọdún ọmọ kèǹgbè já ọmọ kèǹgbè so. ọmọ kèǹgbè bó lè sẹ́nu okùn mi dẹrẹ lọ́nà tọ̀bà. ó kú ọdún ọmọ òkè ọmọ yẹ. ó kú ọdún máa lékè ọkà mú tí ẹ bọra. ẹgbẹ́ yìí lọ́ máa sọ̀jẹ̀mọ́ sábàmọ̀. ó kú ọdún ọba eégún gbọ́jọ́. àlọ́ ó kú ọdún ọba aláwọ̀ wò lọ́ba. ọmọ ọ̀sán ọlọ́sàn òyìn ni ṣòkòtò àgbàwọ̀ ìyẹn òyọ́mọ èèyàn. torí bí ò bá fún wọn lẹ́sẹ̀ aṣọ wọn lápá. wọn á tẹ ní ìyẹn ni mọ̀já àkọ́. àlọ́ ó kú ọdún ọmọ lọ́ba dẹ̀dú ọmọ ajá kínkín bọmọ lẹ́nu. ó kú ọdún ọmọ pìlí ọmọ pìlódì ọmọ kàràkùrù lẹ́yìn ilẹ̀. olówó orí Fúnmilọ́lá olúwa òbí ọyẹ lórí ọlá ẹ̀ làwọn kan bínú sí kí ló ń pa wọn láyà lórí ọ̀rọ̀ rẹ̀. arítẹnimọ̀ wí ni wọ́n ti fàpá nìjẹ̀jẹ̀ bó tiẹ̀ mọ́lẹ̀. alára ẹ̀ wá worí olówó bó ṣe fàtàrí fa náírà mọ́dọ̀. ó kú ọdún ọmọ oníkókó òye wọn já. ó kú ọdún ẹni obìnrin kò lọ́nà tó gbárí mú onímẹ́lẹ́ yìí ò bá jọ́kọ ẹni a sì jálè ẹni. tèmọ́wọ́ Fúnmilọ́lá náà ló já sí. ilé ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tìyà gbóyà jù bí Ọ̀ṣun Òṣogbo. ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsọ ọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni ní lọ́dọọdún lọ́lá olúwa. ìwọ́n mọ̀ bí abẹ níbẹ̀ sùnrán àwọn atẹ́lẹsẹ̀ wọn á sì máa bẹ̀nà wò. orí olówó Adébáyọ̀ omi ìtàn lára ẹja lọ́lá olúwa owó ò ní wọ́n ẹ. torí pé a kì í gorí igi ká tó kálá a kì í gorí kàkà tó kákàn. ìwà tá o súnwọ̀n gbogbo ayé ló sì ń fata káyé fẹ́ sówó fẹ́ sọ́mọ. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọdún lè wí abíyáyá sàdọ́ta kó o lékún lówó lọ́mọ níre. ọmọ aráyé ò ní bí ẹ mọ́nu kólòbó bí ẹ̀kọ́ yẹn gan. ẹ̀yà kó o gbó bí olúgbógbó ti gbó kó o gbó bí olúgbógbó ti gbò. torí àkàlàmọ̀gbò kó àwọn oníṣẹ́lẹ̀ ẹlẹgbẹ̀rún ọdún láyé kó o rí ṣe lówó lọ́mọ níre. torí bá lẹ́ ọ̀bá lẹ́ ọ̀rọ̀ yìí fò. àní olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n olórí rọ̀ kí ìyá Olúfúnmilọ́lá lóní kí n fèyí kì í dédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àbá yín tí ò ní bèjì rí ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.